mo tún mọ́ bá níwọ̀n ègbèje mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà tọ́rọ́rọ́ bá fi lọ́ bá ń pa òjèrè ọmọ ẹ̀dẹ̀ mọ̀ ń pẹ́ oògùn yàǹgà gbò ọmọ ajílẹ̀lẹ̀ ẹ̀sán ni ọmọ ajífọ̀jọ́ gbogbo dára bí èéfín kò ní rẹ ní ìṣẹ́ bí èsì o. Àgbàjọ ò ta arógun tó forí balẹ̀. You guys should listen up. Thank you. Rolling. Action. Bàbá. Sìgìdì méjèèjì tẹ́ fọwọ́ lọ. Akọ ni wọ́n wọ̀ ẹ́ sábò. Ọ̀rẹ́ yóò ṣẹ́gi tá a fi ṣe. Ìdá ọ̀hún là fi pa wọn. Bẹ́ẹ̀ni kan bá gbọ́nà ẹ̀bùrú yọ. Tó bá lọ́wọ́ wà á dínà. Àbí dẹ̀bùrú láàrin ìlú ìlẹ́yìn tá a bá lọ. Ó ti lọ. Oṣù olé ọgbọ́n tiẹ̀. Tí ẹ ti ta. Ajá ilé ọgbọ́n ti. Àṣẹ. Ẹ lọ ẹ bọ̀ láyọ̀. Àṣẹ. Ọ̀gángan ọ̀nà lálákéèsè. Àṣẹ. Ẹ ní ṣàìdá, ẹ ní ṣiṣẹ́, ẹ ní ṣíwá, ẹ ní jà lọ́hùn. Àṣẹ. Akọ́gun. Thank you. Akọ́gun. Sọ fẹ́ pé.
I'm beg you for me again. Lines in here. Sir. Lines in here. Okay. Let's go. Are we good, sir? Like expected. Let's not better. Come here, yeah. Let's go. Shaggy, are we good? Standing by. Alright, sir. Let's go. Go. Hey, pick it up from OC. The lines. Okay, go. Head up. Action. Kó má bàa sí náà ni àwọn ìlú kéréje gbogbo wọn náà ti kó ìsàkọọ́lẹ̀ wọn wá láwọn àwọn pé ìlú Òṣùmàrè ọ̀la àti ìrí jẹun ó ní àwọn alóyè àti kábíyèsí láwọn foríkorí pé olóòjẹ́ kan rán èmi àti ọ̀tún wá ká wá wo nǹkan tó ṣẹlẹ̀ tàbí tí ìrúnṣẹ́ yín. Sẹ́rí èmi Adémọ́lá ọmọ Adéláwọn kó ìṣàkọọ́lẹ̀ kankan wá mọ́ àṣẹmúpamọ́ òjá lára. Kábíyèsí ẹ má gbàgbé pé èyí tó wà lẹ́yìn ọ̀fà ó ju òde lọ. Padà lèkìlèkì yà mọ tẹ̀lé màálù torí Ọlọ́run ni ṣèbí torí kọ́ lè bá gbé gbọ́ yìí. Torí tó jẹ ni. Ẹ bọ́ sí. Ẹ ti gbàgbé ni wípé àwa là ń dáàbò bò yín tá a jẹ́ kí ogun wọ ìlú yín. Ẹnu yín wọ̀ nú ọbẹ̀ lá. Ẹnu yín wọ̀ nú ọbẹ̀ lá. Irú ẹ̀dìwọ́ nídìí yín. Ṣé lójú ibú kábíyèsí láti máa pòwe? Ẹ fẹ́ sórí ibú ni. Orí ẹ̀ borí àparò. Ẹ wo. Let's go. Shaggy, nice one. Shaggy, nice one. Let's go. 3, 2, 1. And up. Okay, let's go. From Balogun. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Let's go. 3, 2, 1. Let's go for you. 3, 2, 1 now. Action. Kábíyèsí ẹ̀yin ará wọn ẹ ti gbàgbé ni wípé ìlú wa ní dáàbò bò yín. Ọgọ bẹ́ẹ̀ ìwọ ìgọ̀ àkọ́gọ́ ní èyí. Abẹ́ ìròrí ẹ̀ borí àparò. Ẹ wo orí burúkú lọ lẹ́gí mọ́ yín o. Àwọn kòkòrò pẹ́pẹ́pẹ́ ló wá aláǹtakùn yín dẹ́rùbà. Tó bá sọ rẹ̀ ní kẹrẹ́jẹ́gbẹ́ kò sí tí ó fàdánà kú sí. Ìtàkùn tó bá wà ní kéré wà ọmọ gòkè àlọ́ àáfìyín ṣàtẹ̀gùn. Ẹ̀ǹdẹ̀ kò sí ìsàkọ́lẹ̀ mọ́. Ọ̀dájú sáká. Tẹ bá sọ ọmọ ìbọn fún mi ẹ̀wọ̀n yẹn sáká. Olórí ibi àparò. Ẹ̀yin òkúlà ogun náà. Ẹ bá fẹ́ wọ́n máa yìnbọn fún yẹn bá sọ̀rọ̀. Ololo. Ọba sálẹ̀ kọ́kálẹ̀ bẹ́ẹ̀. Ẹ sọ lórí rẹ̀.
o kí ló ń tó ṣe yìí. Mami o mami bàbá mi ẹ bá ń wọ mami o mo bá ń wọ bá ẹ wọ mami o. Mami, bàbá mi ẹ wọ mami mo ní sọ. mo rí jómojó mo ráyọ̀ mo yọ̀ ó kù dẹ̀dẹ̀ kọ́ tó yọ̀ mi Jagunlabi tẹ́rí gba sọ ǹjẹ́ kí ló pa mo lọ́pàá ló bá ń pa ǹjẹ́ kí ló gbèdè mo lárù ló bá ń gbèdè wọ́n ní ìrìn tó ń jọ bàrà ká mo lẹ́yìn ìyá mi lẹ́ mú mi lọ o ọpẹ́ ní pẹ́ni sáyàwó òde ògbólú ìyìn ní fún níyàwó òde èdò adé àpòmọ̀ gẹ̀gẹ̀ tí fojoojúmọ́ gbóore tí ìfọjọ́ kan dúpẹ́ o ẹ̀yin ò sáré bàbá mi mo wá dúpẹ́ tòní nì ẹjọ́ ojú mi ṣe o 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 kọ́bálá ikú èkéjò lọ́nà àyún lọ kí n lọ rí kí n bọ́ rí o. mo tún wá ń dẹ lóhùn sí kíní kan kíní kan mo fi òṣèlú àárẹ̀ máa ṣe kíní kan dàdàdàdà then we space and da. No, why I don't know your Yoruba? This is too close. They force for me from our history. So instead of doing that, go back to my before I end time, before I enter the movement, they were here. Oh, they pay me to stop here. Back on the when I'm talking, don't just wait. You can say, Dr. Joe, oh, young baile. Something. Apata! Oh! Apata! Bonjour! Lónìí náà fojú ẹwà rẹ. Ó ṣe wọ̀. Kí ni mo ń sọ lẹ́kọ̀ọ́? Yóò bá bójú lè fẹ́ sọ mi. Kò bá borí. Balẹ̀ ní kirikiji gbàgbó bókun bá kun àwọn kọ̀ọ̀kan sọ wọn agbálẹ̀. Apata! Ọkùnrin ló ké sí. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Kábíyèsí o! Kábíyèsí mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àwọn ò tètè mọ̀ pé koríko tá a bá fojú ìnà ní fọ́ni.
ní òyì. ìyanu ńlá ló jẹ́ fún mi nígbà tí kinní ìdí tán mo rámì rẹ̀ owó dé. wọ́n bá rí lọ. save àwọn kọ̀ọ̀kan tó bá ti ṣe àwọn nǹkan wàá save ìwọ gan ọ́n gbà mí ìwé ẹ̀ máa ń save fún wọn. ó ti yà á lẹ́gbẹ̀ẹ́ fún wọn bá fẹ́ gba akẹ́kọ̀ọ́ yóò fi ìwà nílò. àwọn ènìyàn yé o. ẹ má jẹ́ ká mọ bó ṣe débí kó sáwà bá wa so òun ni kó jẹ́ kí dialogue ẹ̀ fún. Báàgì lẹ́ǹsì yẹn dà. Báàgì lẹ́ǹsì. Ọmọlàmọlà. So close baba space that much video one. Ṣé ẹni dé ní àbí? Dé mo wọlé sí sí. Ẹ paná. Mo wọlé sí. Ẹ pa sílá. Bọ̀dọ̀ ìjókòó yẹn ni. Àwọn ìdójú ti ṣe tó ti ṣe wáyé. Àti bí sí àbúrò gbòógà. Balógun máa ń bọ́ ọlọ́mọ tó mi mẹ́ẹ̀. Balógun ti dúró náà ìtẹ̀ fún ọ̀rọ̀ olúwa tí wọ́n rí ní ọjọ́ máa dáàbò bò wá kì í ṣe pé bẹ́ẹ̀ náà lọ nífẹ̀ẹ́ ẹ̀sìn òkè ọ̀ṣẹ́. ṣé báyìí ló wọlé ìṣòro kò lóye lọ mo ti ń sùn fún yàrá tó ń tẹ́lẹ̀ wọ́n á sùn fún ẹ̀jọ̀ mi àgbéga bàbá mi.
Mommy. I'm a mom. Yeah, Kí ni tó ṣẹlẹ̀ gan rí? Bàbá, òun àtàpátá ni o. Níbi tá a ti mú ẹmu, lọ̀rọ̀ kan bá ṣe bí ọ̀rọ̀ lọ́wọ́ àtàpátá. Àpáta bá bínú ló bá yọ ní ló bá fi nà. Wọ́n ní olè dìde máa ò bá ti rí ìlú bàbá o. Àpáta ọmọ akọgun. Lónà máa mi ló lè. Níbi tá a ti mú ẹmu. Ó sì lulẹ̀ o. Ó lulẹ̀ o. Ẹ mẹ́mu díẹ̀ sí. Ẹmu náà là ń mú níta wá. Ẹmu là ń mú. Ẹmu là ń mú. Ọmọ aráyé ní fọmọ ẹrù ọmọ ènìyàn ní mutaba ẹgbẹ. Balógun mú ọmọ àwọn. Jòkó ní ìdílé ní. Kábíyèsí òkè. Sèbè àwọn kọ̀ọ̀kan tó bá ti gbà tó bá ti ṣe àwọn nǹkan wàá sèbè gbọ́n gbà mí ìwé rẹ̀ máa ń sèbè fún ọ sèbè gbọ́n tó ti yà á lẹ́gbẹ̀ẹ́ fún ọ bá bẹ́ẹ̀ bá tó tó kú ìtì wà ní lórí. Àwọn ènìyàn yóò yẹ o. Mo ní pẹ́pẹ́ ló lára èyí tó lè fún mi yóò mọ̀ ọ́. Thank you, good people, thank you, let's go. Olohun Iyo ṣe ń jẹ ìjà lọ o. Ẹ dákẹ́ ariwo náà, ṣe fẹ́ képe ni. Let's go. Let's ẹ má fi let's hear that. Master shot. Big up on Kábíyèsí tó sọ. Selected. Take one. Hey, Master Table. 3, 2, 1, go. Get up. Action. Kábíyèsí o, kábíyèsí o. Ojú oṣó òkú ò lékun, ojú àtẹ òkú ò lẹ́jẹ̀, ojú wọ òkú ò lára ilé. Nítorí bàbá fìlú lẹ̀ níwọ̀n ọ̀sẹ̀jú kan ẹ mọ̀. Tó a ń lọ bí ìpàdé àwọn jagunjagun tá a máa ń ṣe láàrin oṣù méje ó ti pé. Ó ti yá pé nu. Àwa méjèèjì la sì ń lọ ká má fi ìdúlẹ̀ lókòdòrò ká jẹ́ kẹ́ ẹ mọ̀ ká ṣe wá sọ fún yín. Agbọ́gbọ́n. Òun ni mo ní wá jábọ̀ fún un. Ifá ń fi yé mi wípé odidi ajé ìlú kan òun ló sọlẹ̀ sára ọmọ rẹ̀. Àmọ́. Ẹ dákun àdìgbò ló sọlẹ̀ ara ọmọ ìlú ló sọlẹ̀. Apogun kódà Ifá yìí ò fi yé mi bájẹ́ yìí ṣe gbà dára rẹ̀. Great stand. One of the best advice in Oyo State. Ololowa. Àgbàdá fàjà. Respect. Ọ̀ní wálẹ̀. Orúkọ tí òde ní padà tí òde ní tóbi. Máa rí tóbi. Mi ìfẹ́ rí bọ̀bọ́ lórí set. Ẹ̀yin lè. Mi ìfẹ́ rí bọ̀bọ́ lórí set. Ó ti gbéraga. Ẹ̀yin náà lè dè máa kọ́kọ́, ẹ̀yin náà kò lè rẹ́ rí. Èyí kọ́ tẹ́ ìmọ̀ búrò dẹ́pẹ́ ọ̀rọ̀ yín ló ti máa ń bẹ̀rẹ̀. Ó sì lọ máa fẹsẹ̀ rìn dé òkè.
Rolling. Go. Action. No, I just go wash okay there. Wait. Go. Rolling. Agbada ògbóná, ìgbàdo òtá. Ìlànà ìwé ìgbàdo lọ bá kàdé. Agbada ògbóná, ìgbàdo òtá. Àròkúndò oríbalẹ̀ lẹ́yìn ọ̀gọ́dọ̀. Agbada ògbóná, ìgbàdo òtá. Àròkúndò oríbalẹ̀ lẹ́yìn ọ̀gọ́dọ̀. That's the spirit. Mo sì pé balógun pé kọ́ wá kọ̀dá lóhùn. Sorry. Action! Wúyẹ́! Kí ló ń mú ilé látòrọ̀ báyìí? Àjàyí ò tí olúmọ̀ bọ́ o. Ó ń bọ̀ o, ọ̀hún lọ́gbọ̀n.
Dandan oya. Go. Go. Apata. Ògùn dáre o. Ó ti di àpọ́ni ọmọ. Agbára rẹ lè kù sí. Bẹ́ẹ̀ ni mo wí. Ọ̀kàrí. Agbára ká tí ọjọ́ ẹ̀ka. Nílà ń tọ̀tọ̀ ní. Ọ̀kàrí. Ó di àpáta báyìí. Bẹ́ẹ̀ni bá darí sọ àpáta. Bẹ́ẹ̀ni, Ajagun ni. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ wo irinwó ọmọ atari wọn gbọ́n mẹ́rù gbogbo wọn pa kìtì mọ́lẹ̀ wọn ló wọn pàdé ọjà mọ̀lẹ́jọ́ náà ni ó gbé gbogbo wọn kéru. Àtẹ́bù. àwọn kan tó ti ń lo àsìkò yìí ọlọ́run wọlá títóbi rẹ̀ lórí gbogbo ẹ̀dá rẹ̀ pátá yóò gbàdúrà yín tó bá yẹ pé lóòótọ́ àti inú ọkàn mi bá tún ṣàdúrà fún yín ọlọ́run gbọ́ tèmi náà. ó kálukú ní ti ń tọ́ ọlọ́run bá wa ṣe o. bismillahir rahmanir rahim walladhi la ilaha illa huwa al-mulku wa rahim ولا الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المؤمن العزيز الجبار المتقدر سبحان الله المشركون ولا العفو على باريو على مصور ولا اسمه الحسنى يسبح له ما في السماوات والارض وهو العزيز لكن لا حول ولا قوه الا بالله العظيم اني بوكو من لي ọlọ́run àgbé wa ga o ọlọ́run má fi iṣẹ́ ìbú wa o má fà abú iṣẹ́ yìí o èèyàn tí ó pè wá síbi má fi iṣẹ́ ìbú o má fi iṣẹ́ ìbú àwa o má fi wá búra wa o director tó direct wa má fi wọn búra wọn o má fi wọn bú àwa o má fà wá bá wọn o ọlọ́run má jẹ́ agbẹ́yìn di iṣẹ́ yìí o jájèrè iṣẹ́ yìí ọlọ́run má jẹ́ kan jí wa gbé má jẹ́ ká sọnù má jẹ́ asọmọ nù. àwa ṣe fati àkọ́kọ́ sí i àdà sápò wa ẹni tí ò bá lákòókò dà sápò mi tọ́lọ̀ fún wa ló pọ̀ tó bá gbọ́ lọ́ngbọ́ òòrùn tó bá gbọ́ lọ́ngbọ́ òòrùn wọ́n gba ọlọ́ngbọ́ òòrùn. Àpáta ọ̀fẹ́ kú. Ẹ wọ̀ ikú ò ní palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀.